Igúnnugún ẹ̀yìn ayé o. Àkàlàmàgbò ẹyẹ òde ọ̀run. Àwọn ló ṣe fá fún Ọ̀rúnmìlà. Níjọ́ tí bàbá máa kú. Ọ̀rúnmìlà ní òun ò ní kú. Ó nítorí kíni? Ikú kì í pẹ̀tà lójú ràn. Ikú mi kì í ṣò ní àfọláfọlá. Ó máa bu ọ̀la, àdúgbò ọ̀la. Ó níbo ọ̀rá máa pa mí o. Ó níbo ọ̀rá o. Ẹni jẹ́ darapá níwájú ọmọ dáwídáwí. Dání ń jẹ́ jìnnìjìnnì ẹsẹ̀ níbi oníbo ọ̀rá wà. Jìnnìjìnnì jẹ́ bàbá láyà ọmọ ọ̀dọ́gbọ́. Ó níbo ọ̀rá o. Ojúborí tí ó. Ojúborí tí ní àwọn ọmọbìnrin àjẹ. Ayé ni mo yá lẹ́ńjẹ. Èrò ni mo sọ. Ògèrègèrè ọ̀kọ́ mu. Orí ògbólú. Àyàfi mọ́ gìrìgìrì. Olúgbóhùn. Àjàgbóhùn. Ṣògbóngbóhùn. Èṣù ọ̀dà agbóhùn. Ẹgbóhùn mi lóòní o. Kíkún ayé kọ̀ọ̀kan má ṣe pa mí mọ́. Àwọn ayé kọ̀ọ̀kan má ṣe ìgbé mi dè. Ewu kù. Mo dé gbà. Òjòkù ní wóró lójòkù. Bàbá wọn ló ní ikú. Ìyá wọn ló ní ikú. Níjọ́ tó fẹ́ pa ìyá ikú. Lókè Èjìgbò. Ikú gbọ́nlé. Ó kò bí akéde. Ó fi iná ṣaṣọ rọ́. Ó fóhùn ṣọjáàdì. Ó fi àgègè ṣọ̀ka. Ikú papá. Èmi ni mo ránṣẹ́ sí i. Èmi ni mo ránṣẹ́ pé ohun tí mo wá torí ẹ̀ pè lórí ọ̀rọ̀ oyè tó wà nílẹ̀ yìí ni ṣe rí olúwa àgbáyé tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kì í ṣòye kékeré kódà tá a bá fẹ́ wo bí gbogbo nǹkan ṣe ń lọ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ kéré sí o bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ṣá ajá àsìn òun náà ló mọ ehoro sí ilé ṣe rí oyè tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ló tọ́ sí o bí rẹ̀ jẹ́ ìlú túbà yóò túṣẹ́ bó sì jáwọ́ àdáwà náà ló jẹ́ ìlú túbà yóò túṣẹ́ tó bá wá jẹ́ wáyé níkà náà ló jẹ́ ìlú túbà ìlú túṣẹ́ ṣùgbọ́n ẹnìkan ṣo ò lè dúró ní méjì méjì bẹ́ẹ̀ ni ò lè dúró mẹ́ta a wá wò ó pé bó o láti ṣe tí ó fi bọ́ sọ́wọ́ ẹnìkan làwa àgbààgbà àwa rò wípé ẹ jẹ́ ká pè fà ṣé ẹ mọ̀ pé tá a bá ti wá pè fà ohun tí fà bá ti sọ ẹnìkan ṣoṣo tí fà bá ti mú àwa tó kù á sì ṣùrùbò á gbé lẹ́yìn ìlú ọmọ àtúbà yóò mọ̀ tùsẹ́. bàbá wa wúra èmi ní í ṣe iná ẹ kó nídùú eré ọmọdé ni wípé oyè olúwa àgbáyé tó tọ́ sí mi yìí o wípé bẹ́ẹ̀ mi bá jẹ́ ó tọ́ sí i bí Bádégẹṣin bá jẹ́ ó tọ́ sí i ẹ wo ogun burúkú ń bẹ lọ́ọ̀ mi o ẹ jẹ́ n sọ fún yín èmi ni oyè yìí tọ́ sí èmi sì ní ká ẹ gbé fún. àwọn méjèèjì ti fi mọ̀ sọ̀kún wọ́n ti gbóyè yìí lé lọ́wọ́. àdáwà ó sì mọ̀ ṣe sùúrù bó bá tiẹ̀ lóògùn bí àrọ̀ ni ìwọ lè so oúnjẹ fún gbogbo ìlú kí gbogbo ìlú jẹ. bàbá awúra nǹkan ju nǹkan lọ jàre ẹ wo báyìí ní ìsìn nǹkan tèmi kò yí padà èmi ló yìí tọ́ sí. ẹ dákun ẹ mọ bínú ẹ jẹ bùrẹ ẹ mọ bọrọ yín lọ. àdáwà kí ló máa ń ṣe àdáwà tí ó kàn mọ́ sí kátikàti jọgbọ́njọgbọ́n tí ò bá sí pé kí ìlú má bàjẹ́ ká sì wò sùsùn ká tẹ́ bọ́ ti ní ká tẹ́ ni sóyè olúwo ń jóyè kékeré ni kì í ṣe ohun tápárí yín tọ́ sí ẹ kéré sí sóyè olúwo àgbáyé ṣé bí ohun táwọn àgbààgbà rò ní wípé ajá àsìn òun ló meworo sí ilé ó wá wo sùsùn òun ṣe kántínkántí níwájú mi tó o bá lóògùn ṣé bó ògùn lè bá bá tiẹ̀ lónìí sáwa náà ní nǹkan ni tọ́ba mà ti ń gbàgbára lọ́mọdé lórí páàgùn ni ó mọ ọwọ́ kiri o ṣe wá rí ẹ̀yin tó kù ní bá sọ̀rọ̀ o ẹ gbọ́ ẹni tí fábà ti mú nínú yín kí gbogbo wa kẹ́ ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká sùn òbó ká sì gbé lárugẹ kí ló mọ̀ tuba ó mọ̀ tùsẹ̀ tèmi nù. lémi
ṣáà pé bàbá ti ń gbàbọ̀dé ni ẹ wẹ́gbọ́ ṣé èèyàn mẹ́ta máa dúró méjì méjì ni pẹpẹ sí o odò àwa mẹ́tẹ̀ẹ̀ta ló kún jù àmọ́ ká wá ń jọ méjì èèní ẹ gbọ́ àtẹni máa rẹkùn àtẹni máa tẹkùn òkè náà ti yọ owó rẹ̀ ẹ gbà pé kíjìpá kì í sáwọ àwọ tí ìgbín bá bọ́lẹ̀ kò sí babaláko ẹranko tó bẹ̀ láti gbé wọ̀ oyè tó tọ́ sí èmi ẹ wàá pin lára wa mẹ́ta ẹ tí ì rí nǹkan kan wo ìfojú yín rí màbo. àyínlẹ̀ wá jókòó sílẹ̀ ń ronú ni ẹ jáde sí gbòòrò kẹ́ ẹ ṣeré kẹ́ ẹ túraká gbogbo àwọn tẹ́jọ́ ń doyè yìí gbogbo wọn náà ti bọ́ sílùú ní gbogbo wọn ti ń wá kọ́tọ́ bẹ́ẹ̀ ṣe sí ara wọn èyí wá jókòó tí bí ká ń ronú ò lè ṣe kínní ìbálẹ̀ mi ẹ túraká ẹ jẹ́ kémi náà dàrú yoyo lóye kémi náà rìn láàrin ìlú kí n rìn kí n yàn. ó yọ ti gba olùkọ́ mọ́ ọjọ́ kiri ìlú àbí baálé rẹ̀ ṣáà ti joyè olúwa àgbáyé. baálé mi ẹ bá má ṣe báyìí ẹ bá ju oyè yìí katakata. ṣé tí kú bá ń sọ̀rọ̀ àrùn gbọ́dọ̀ gbin ni. pàṣẹ fún jà lọ kó mi. gbọ́nà bí n bá pé ìwúlò tó sí ó bá gbèrò mi látẹ̀yìn nǹkan àmọ́ nínú mi náà mo wò pé bàbá àtẹ̀wá di gàárì lẹ̀ pé oyè olúwa àgbáyé gàárì ẹ̀ nàdílẹ̀ kò yẹ kí wúrẹ̀ wọn lè yọjú ẹrù ilé bàbá wọn kọ́. èèyàn bá wọn pariwo àmọ́ ó ní ìjẹ́ kó yé wọn pé ìwà ṣe àgbà oyè. èmi ló fẹ́ bá dolú olúwo àgbáyé ṣó lè bá mi do òye yẹn ṣá àmọ́ babalá ṣoògùn kà mọ́ ẹni máa jẹ òní jẹ́ agbádùn bí n bá ní n dákẹ́. àmọ́ wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òkòkò mẹ́kí ọmọ ajímú tábà oògùn ọmọ ajípo lówó okú tọ̀tọ̀tọ̀ nínú èmi tí mo ní wọn ò ṣoògùn kà tí mo sọ lé àná mi dáwóró. olúwo àgbáyé yìí bẹ́ẹ̀ bá kọjá àyè yín ẹ̀ gànù síkú lọ́dọ̀ mi èmi mo wí bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀ mo sọ máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òògùn wà ńlẹ̀ ẹ̀ tí ì rí nǹkan. bàbá ń gbọ́ pékélé lókè odò ògún ló ń gúnyán bàbá ń gbọ́ pékélé lókè odò ògún ló ń gúnyán bàbá ń gbọ́ pékélé lókè odò. bàbá. akọ́jí ọmọ aníkàkọ́nù orí rẹ̀ ò pé tán bàbá rẹ̀ ṣó yẹ kí èmi àti bàbá rẹ̀ kájọ máa do láàrin ìlú òwò ní ìfipàrọ̀ kò sí pé kì í ṣeré wo. bàbá nígbà wo lè wá di aláwọ̀ ẹ̀dẹ̀ ẹ̀dìyẹ tẹ wá ń ṣàgbàdo mọ́dì tẹ wá dẹ̀gbẹ́ yẹkẹyẹ. lẹ́nu rẹ sí mi. bẹ́ẹ̀ni. èmi aláwàdà rẹ lẹ́nu rẹ. bẹ́ẹ̀ni bàbá. wá gbọ́ bóyá mo ṣàwàdà o mo jẹ́ ìṣàwàdà o ní ló fẹ́ yín. bàbá yé so bẹ́ẹ̀ mọ́ sẹ́yìn wọn pé kékeré labẹ́rẹ́ ń kéré kéré ṣe mímì fàdíyẹ tó bá wá rí bẹ́ẹ̀ ọ̀pọ̀ pàpàràdà. níyẹ̀wò náà bẹ́ẹ̀ni. sí pé bàbá rẹ náà kọ ọlọ́run tó tó yìí ẹ̀ ọ́ dáa gbídẹ́lẹ́kùn kí n bọ̀ yá gbọ́mọ ìjà kaná kí n bọ̀ bá wọ̀. èmi àkọ́jú ogun ọmọ ògùn lágbẹ̀dẹ kẹrẹwú ni mo gbọ́ ni mo yà lágbẹ̀dẹ nbà mọ́mọ́ wù bá fi lórí pẹ́pẹ́pẹ́ nbà mọ́mọ́ wù bá fi lórí pẹ́pẹ́pẹ́ èmi ni rẹ̀ ní mo gan ọmọ ògùn lágbẹ̀dẹ ọmọ awórin tún rírọ ó adéwà o. gbẹ́rẹ́ lọ́wọ́. ọ̀rọ̀ rẹ ti fojú kojú mi lónìí ẹ̀wọ̀ ojú rẹ ó sì bàjẹ́. ó tán yín bẹ́ẹ̀. báyìí fara balẹ̀ kí ló ń ṣe ọ́ èmi ní ń ṣe ọ́ tó wá ń pariwo bí òòsà gbalẹ̀. ó musade ayé títí wọn ò rò pé ayé mo tó pàṣẹ odò títí wọn ò dópin odò mọ́sátọ Ọ̀rúnmìlà tẹ̀mí lọ́dún ọ̀bàràká ó ní kí n mú gbẹrin kí n fi bọ́fà kí n mú gbà kàlàmọ̀gbò kí n fi bẹ̀ṣù ọ̀dàrà fẹ́nikẹ́ni tó bá lè fi irú èyí bọ́mọdé apáyé kan. gbẹ́rẹ́gẹ́ lónìí ni kò ní dọ̀la òní ló fẹnu kéèpẹ̀ tó sì kọjá fún di ọ̀run ajagunmọ̀ lóríwó di ọ̀run ẹ ṣílẹ̀kùn àlejò ń bọ̀ wo bó bá dáhùn kó bá ń kí wọn lọ́hùn mẹ́ẹ̀lì wúrẹ́ ké bẹ́ẹ̀ làgùtàn ké màlúù ti yẹ bá wọn bẹ́ẹ̀ ló ń ké wo pọ́nmi dáadáa yá ṣubú kò kú.
èmi àti bàbá rẹ lájọ níjà ìjà kí sèmi àti rẹ. orí bàbá rẹ ò pé ká ń jẹun tájà rẹ ń jù. ogunlógun yá ẹ bá ń gbọ́ pẹkẹlẹ lókè odò. bàbá rẹ bá dé ó sọ pé mo ṣe báwọn. Àkànjí. Àkànjí. Adawa. Kono no mega. Ìjàmbá. Wow! Ìjà ọbọ. Ìjà ti dé. Ẹ̀rí mi wò bí rọ. Bẹ́ẹ̀ mo sọ, ẹ ganu síkú. Ni mo wí bá. Ìgbà tó rí ń gbé ní kí lòrìṣà ń wò. Ifá lódògbó Kàngó, Ọ̀rúnmìlà lódògbó Kàngẹ́. Ìgbó ọjà ni ó jẹ́ ń gbó, má jẹ́ ń gbógbó ẹni ò dájà. Ẹni ò dájà á máa kú, ibi pitipiti là bọ́jà. Ifá lódògbó Kàngó, Ọ̀rúnmìlà lódògbó Kàngẹ́. Ìgbó ilé ni ó jẹ́ ń gbó, má jẹ́ ń gbógbó ẹni ò kọ́lé. Ẹni ò kọ́lé á máa kú, ibi pitipiti là bálẹ̀. Ifá lódògbó Kàngó, Ọ̀rúnmìlà lódògbó Kàngẹ́. Ìgbó ọ̀nà ni ó jẹ́ ń gbó, má jẹ́ ń gbógbó ẹni ò yẹ̀nà. Ẹni ò yẹ̀nà á máa kú, ibi pitipiti là gbé bọ́nà. Gbọ́lágadé ọmọ Àṣàbí, o ti wá bọ orí rẹ lónìí. Orógbó gbó ọ sówó, kó gbó ọ sọ́lá, kó gbó ọ sáìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Obìrè, obì ní ibi kú, obì ní bàrùn. Ikú kórí ọkété, àrùn kórí ọkété. O ti wá bọ orí rẹ lónìí. Níjọ́ tó rí bá ń gbé ni kó má yọ tìẹ sẹ́yìn. Gbọ́lágadé ọmọ Àṣàbí, ẹjọ́ ẹgbẹ́ rẹ bá ń rọ́wọ́ yọ kó rọ́wọ́ yọ, kó lówó ní. Gbogbo ohun rere ilé ayé ni kó mọ̀ bá wọn ní. Gbọ́lágadé ọmọ Àṣàbí, lóòótọ́ o ti wá bọ orí rẹ lónìí. Àmọ́ Ifá ń jẹ́ ó yé mi pé dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè. Tí dùgbẹ̀dùgbẹ̀ yìí bá fi bọ́lẹ̀, yóò lágbára o. Dùgbẹ̀dùgbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ tẹ̀ jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ oyè tẹ́ fẹ́ jẹ. Fáfúntọ́, Fáfúnkẹ́, ewé tí mo ní ẹja lánàá tá a pé ilẹ̀ ti ṣú, ó yá ẹ súré ẹ lọ rí já wa. Báyìí gẹ̀ẹ́sì. Ó yẹ bá máa ṣe lọ sódò báyìí sí ẹ̀tọ́ sì nínú ọ̀padà sílé mi. Ṣé bá ti máa ṣe ń gbogbo ìgbà ni? Táàmù ọ̀sìnra wa. Ó mọ̀ pé ìfẹ́ mi àti ẹ̀ àjọ fún àwọn ẹni ìfẹ́ àjọ gbà mí. Kíbi tó bá lọ, ọjọ́ máa lọ náà ni. Ó dáná bó bá níbẹ̀, yóò sì yí ìkìlọ̀ bomi sára. Ṣebí mo ní kó dúró sí yìí o. Èwo tó wá ní bó iye tó wá tẹ̀lé mi wọnú omi. Sọ fẹ́ máa wò mí bí tí ń wẹ̀. Yóò kó gbọdọ̀ mi nìkan náà mo ní mo ti bá ní ìrọ̀lú ní ìwọ̀n tí mo bá ní ìrọ̀lú ní. A mọ̀ bẹ́ẹ̀. Ara lé ló mọ̀ láwòdì gbére láta máa pè. Ó mọ̀ pé ìfẹ́ rẹ ló ń dá mi lọ́rùn. Wọ́n kì í ṣe yún màlọ́mọ́ mi ì ṣe yún rárá. Mo ń wẹ̀ bí màá tẹ́lẹ̀ àjọ wà ń bí. Mo ní o mọ̀ ọ lọ. Ó lè ní o lọ o. Ẹni kẹta ti wà níyìn. Bẹ́ẹ̀ mo wí fún yín. Ikú olólùfẹ́ àjọkú ni. Ẹ̀yin méjèèjì lónìí lẹ́ sì pawọ́pọ̀ tẹ́ gbọ̀rún lo èyí mo wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ wá ní wá ní. Àná ń ká sí olóògùn. Ọ̀rọ̀ ayé rẹ lóde. Olólùfẹ́ rẹ ńlọ ti fẹsẹ̀ fẹ́ o. Wá wo lónìí nìwọ òkú tọ́ gbọ̀rún lọ. Torí bàbá rẹ ti kán mi lẹ́yìn ọ̀kan. Ẹdìyẹ bàbá rẹ ti dà mí lóògùn nù wọn ní fọ́ yìí nìkan wọn pa tẹ̀yìntẹ̀yìn ni. Bẹ́ẹ̀ àwíṣẹ́ ti bá àfọ̀ṣẹ́ ń tọ̀rún mi là kóṣẹ́ ń tì lákọ̀ṣẹ́ gbogbo tí mo wí lónìí pátá kóṣà iṣẹ́. Ká dáa fún ọ. Ká dáa fún bàbá rẹ. Àṣé bàbá rẹ ò tiẹ̀ ní nǹkan kan. Ayé mi o. Bí bàbá rẹ bá wá ní nǹkan ni. Sọ yẹ kí nǹkan kékeré ti kọ̀wọ́ kọ́ ti ṣubú lulẹ̀ kọ́ kú níwọ̀.
ẹ wo ẹ̀yin aráàlú yìí ẹ rí mi wò bí ìran wọn tí ì dé o wọ́n pa ṣége. Ayélíkà àbí kí lorúkọ rẹ. ó ní bí òun náà ní bẹ́ẹ̀ fún ọ. mẹ́bí pé bàbá ni bàbá bá máa ń dẹ̀yìn lẹ́yìn ẹni ni. bàbá tí rẹ nípa àmọ́ ń tọ̀ títí a fi nípa. ní báyìí nítorí pé òtútù wa bá mi débi mo sá fún ọ tó ibi ká dé gan ní ìjẹ parọ́ níwọ ó sì kàn nínú yàn lónìí. níwọ. asámi kankan wọlé alára òjìjíjì mi àwọ̀ ọ̀rẹ́ mi rà adífáfọ̀rọ̀ ògùn lẹ́ẹ̀la nítorí bàbá ti kọ̀ lọ́rùn bọ̀ wá sílẹ̀ ayé wọ́n ní ìpinnu kó má jẹ́ pé ọ̀run ń gbà. gbogbo ẹnu rẹ lọ́wọ́. èmi ni wọ́n bá ṣe rí ọmọdé wáwo o ti ganu sí lónìí ọ ganu sí kú ọ ganu sí lónìí ọ ganu sárùn. lémi. èmi mo rí bẹ́ẹ̀ àwíṣẹ́ ti fọ́ àfọ̀ṣẹ́ ń tọ̀ Ọ̀rúnmìlà kó ṣe ń tì lákọ̀ṣẹ́ gbogbo tí mo wí lónìí pátá kárùn rọ̀ mọ́ ń gbà. ọ̀yẹ̀kú mo bá ọmúlẹ̀ lónìí ìlú bẹ́ẹ̀ ṣe ń pẹ̀rú ẹ̀dùn fòfò ṣe ń pa ọ̀fà adífáfò fòwá òbí nítorí paláwẹ́ òbí ọ̀tọ̀ báyìí láyé tó fòwá òbí sí ìfúyà lórí mi lónìí. ìwọ. èmi ni wọ́n ń bá mú lórí báyìí wá wò ó wọ́n ní o bá kálẹ̀ ẹjọ́ wọ́n ní o bá yẹ̀sùn ọlọ́rọ̀ wọ́n ní o bá kárùgbọ̀rún tó kárùgbọ̀rún tó ní bá ṣe ń tẹ́lẹ̀ kò ṣe rí ojú rẹ̀ ó rí ń tẹ́lẹ̀ kò rírí ilé ọ̀gẹ́rẹ́ fọkẹ́. ó dán alimi lórúkọ tílẹ̀ ń jẹ́ lónìí snow wọlé lọ ilé ọ̀gẹ́rẹ́ lápò rẹ̀ táwọn ará ìpìlẹ̀ lápò kà lónìí Ayéníkà ti dalẹ̀ rẹ ìpè ọ̀run ní kò jẹ́ Ayéníkà alùbàtà rẹ ti wá dáre báyìí àti rọmọgọgọ rẹ òṣèré kírẹ̀mìkírì ara pa bàtà àpàdé ọjọ́ orí ìgbérara ńlẹ̀ ránkẹ́ wọlé ìgbérara. ayédòyìn kápá àpò kápá ayédòyìn kò ṣe àpò kò ṣe ayédòyìn kákọ̀ǹgà kọ̀ǹgà ò ṣe é bínú kó sí èèwọ̀ òrìṣà ńgbà. ọ̀tún mi àbá ó dé fún alẹ́ ìṣe àbá òsì mi àṣẹ ó dé fún alẹ́ ìṣe àṣẹ àtọ̀tún àtòsì ọmọ irú ẹlúfẹ̀ ni wọ́n ṣe mú tààtù dúró. gbẹlẹgẹdẹ bá ta yípo gbòǹgbòǹnù atakùgbọ̀rọ̀ a sì ré kọjá ikú rẹ̀ ré kọjá lónìí. ẹ̀yin ìyá mi ò ṣẹ̀rẹ̀ mọ̀ fìyà apanimọ̀wá gbọ́ olókìkí òru ọ̀ṣàlà ìṣòlù ọ̀ṣọ̀lọ̀ṣàlà mo pè yín lónìí o àdáwà ti kọjá àyè rẹ̀ lónìí. ọjọ́ ọ̀ka níbẹ̀ lọ́nà kọ́yà gbọ́ mi gbòǹgbòǹnà kì í bá kúkú àjẹkú gbòǹgbòǹnà. wo àdáwà a ní òun níbi tó ń lò èmi mọ́ wípé afẹ́fẹ́ lọ́lẹ́ tí ń gbọ́ orin sáré ayé. olórí burúkú ara rẹ̀ ìbúlò wèrè yìí ti róògùn náà ó fẹ́ ń ganu síkú mo yà fọgbọ́n sí mo yà hàn lórí pàjù ìyá àjòyè ìbúlò ti róògùn. bọ́sìn níwọ. mo wí fún ọ. níwọ. kò níbi ò ń lọ. èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ayéníkà bí kí náà korúkọ rẹ. mo ní o má ṣe onóṣe ìgbésẹ̀ mi kò nóró mo ní o má ṣe onóṣe ekò ló sẹ̀mí kò nẹ́jẹ̀ Ayéníkà ọgbọ̀nọ̀run lọ díẹ̀ díẹ̀ rè. kò ní dá fẹ́ni tó kọ́ ọ lógèdè èmi ni wọ́n ń bá wílẹ̀ nínú dáadáa kò ní dá fẹ́ni tó jẹ́ ọ lódù èmi níwájú mi òkòkò mẹ́kẹ́ ọmọ ajíbu tábà oògùn ọmọ ajípo lówó kú tọ́tọ́tọ́ èmi tí mo ní wọn ṣogun kàtí mo sọ ilé àná mi dáhóró ni wọ́n wí kàtàkàtà wájú. inú ilé àná rẹ lónìí gangan ni kò ní dọ̀lá nítorí pé ẹni abánilítà bàbá àdéhìn lẹ́yìn rẹ̀ ṣàmọ́ tá a bá déhìn lẹ́rìn yẹ ìlọ ló lọ lẹ̀ ni wọ lẹ̀ ìwọ àti tani níwájú tani èmi ni èmi akọni òdì ọmọ ajé mu tábà ní gbogbo bíkíbíkí nílẹ̀ apá rẹ kó máa rọ ẹsẹ̀ rẹ kó máa rọ gbogbo tó fi sọ ọmọkùnrin pátá ni kó lọ èmi Olúwa àgbáyé òun lẹ́ ń wò yìí ó dà bó o bá délé kó o bá ń kílé bó o bá dọ̀nà kó o bá ń béèrè ọ̀nà ìlú ni májòkúrò bẹ́ẹ̀ sì ń sìn ní májòkúrò. a dáa fún ọ èmi ni wọ́n pa lẹ́mi èmi ni wọ́n pa jẹ̀fú jẹ̀dọ̀ jẹ̀dọ̀ kọ́kọ́ gbogbo fún mi èmi mo yóò fún ọtí irú yíyà lójú òkú rẹ lónìí. tapatẹsẹ nù mi ẹ̀ǹdẹ́ eriwo ǹdẹ́ erùgbà ǹdẹ́. apá rẹ kó yẹ apá rẹ kó yẹ. báṣẹ bá bomi àjọ gbá. kò lè jọ nkankan iṣu ẹsẹ̀ rẹ kó kú. àjọ gbá. kò lè jọ nkankan. bí kèrègbè bá bomi àjọ gbá. kì í ṣèwọ mọ́ èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. ilẹ̀ ògèrè afọkọ́yẹ lápò. ilẹ̀ ti dà ọ́. láìwọlá lápò mi. níwọ ọ̀dàlẹ̀ balẹ̀ pé ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ ni. níwọ
alẹ́ mi lórúkọ lẹ̀ ilẹ̀ mo pè ọ́ ilẹ̀ mo pè ọ́ ní báyìí òun fẹ́ ránṣẹ́ sí gbogbo ìlú yìí. òṣìṣẹ́ tó lè rántí ọ̀jẹ̀. àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin tó rò pé àwọn ó ṣẹ́gun èmi àdáwà ìgànmí òlò ìgànmí òkèrè ọmọ òkèrè bu ìfọlágbà ọmọ àfijù dẹ́nàrọ́ àgbàgbà sọ́gbàrà èmi ọmọ owó ò ní wọ̀wọ́ ọmọ owó wà owó jẹ́ ìwọ ilẹ̀ bá ń sin wọ́n sì kẹlá. mọ́dà. ọ̀dà wọn lọ rèé bíi bá délé èmi mo rí bẹ́ẹ̀ èmi olúwo àgbàgbà mìíràn ọ̀rẹ́ àbíkọ́ ọjọ́ wọn ẹ̀kọ́ alábẹ́nú àṣàṣì. ẹ wá àwa mẹ́ta ni àná ká sí ológun kìí ṣe bí irú rẹ ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ rẹ̀ kó tó ń tà ayé àdá sí. ìṣòro yìí gángan ni ìṣòro mi mo sì ti rẹ́yìn rẹ̀. ẹ̀yin ìlú o ẹ̀yin ìlú mọ̀yè ẹ lọ rè múra alẹ́ o olúwo àgbáyé dé o níwọ̀. ohun tí ń ṣẹlẹ̀ nílùú wa yìí náà ni tọmọdé ń kú tágbà ń kú. tí ń ṣẹlẹ̀ láàrin ìlú wa kí wàá ní tèmi tí nǹkan bá ń ṣẹlẹ̀ kí kókó máa ṣẹlẹ̀ sílé kálukú ṣé bí mi ti mójútó tèmi ìwọ náà sì mójútó tiẹ̀. ó dáa bàbá ṣé bí orílẹ̀ yìí fi rìn wòlú yìí. ìwọ lọ́mọ ṣàlàyé fún mi bí mo ṣe dé ní ìlú yìí orí kọ́ mo fi rìn wọ̀lú yìí ìdí mo fi ráwọ́ ní ìlú yìí sọ bí sórí méjà ni ìwọ obìnrin mò ń bẹ̀ ni o má jẹ́ kó wá jẹ́ wọ ni wọ́n fi ṣe pàkúté tó wàá dè mí mọ́lẹ̀ tí ganu ó fi ká mi mọ́lẹ̀ o. bàbá bí yeye ọmọ ni máa ń gbọmọ. ìwọ obìnrin yìí ìwọ náà gbọ́ ohun tó sọ òun náà ní yeye ọmọ ṣé bí yeye ọmọ wọn ò sọ pé bàbá ọmọ ní gbọmọ ẹ sì kó gbogbo aburú yín ẹ kó gba ọ̀dọ̀ yeye ọmọ lọ sọ́ra rẹ o sọ́ra rẹ o èdìrẹ́ o sọ́run ẹ kó wá dè mí mọ́lẹ̀ ni àbí wọn ni pàkúté tó wàá mú mi mọ́lẹ̀ sọ wá ríbi tá a dé yìí o lè wá fi ẹjọ́ rẹ kó wá fi dè mí mọ́lẹ̀ tí kò fi wá ganu sílé mi ọtí bọ́ èmi ò lè dúró kí kó wá ká mi mọ́lẹ̀ kó ganu sílé. àbí tó bá kú lọ́nà torí tó bá jẹ́ yìí ń bá fi sán ọ ní bọ́nú ọ. bàbá ẹ má lọ ẹ má lọ. ó mọ ń tó ṣẹlẹ̀ tí orí tèmi bá ti lọ tán kí wọ́n wá fọwọ́ mọ́ lù ó lè má gbénu lé mi kèsè nǹkan kan mo yànda fún ọkọ máa gbé bí olórí ibú kí n mọ ìlọ kí kó wá ganu sílé mi orí rẹ ti dùn. gbogbo ara lóògùn ẹ ikú tí sì ń pa tí ń kojú gbẹ ni òwe ní pa fún ẹ àgò.
ikú kì í pẹ́ta lójú wa ikú mi kì í ṣòní ọ̀pọ̀lọpọ̀lọ. ó máa bu ọ̀la àdúgbò ọ̀la ó níbo ọ̀rá máa pa mí o ó níbo ọ̀rá o. tani ń jẹ́ darapá níwájú ọmọ dáridári. tani ń jẹ́ jìnnìjìnnì ẹsẹ̀ níbi oníbo ọ̀rá wa. jìnnìjìnnì já bàbá rẹ̀ yà ọmọ ọ̀dọ́gbọ́. ó níbo ọ̀rá o. ojúborí tó ojúborí ti ní àwọn ọmọbìnrin àjẹ́. ayé ni mo yán lẹ́ńjẹ. èrò ní mo sọ. ògèrègèrè ọ̀pọ̀ mu. orí ọ̀pọ̀lú. àyàfi mọ́ gìrìgìrì. olúgbòhùn àjàgbòhùn ṣògbóngbòhùn. èṣù ọ̀dà agbóhùn. ẹgbóhùn mi lóòdì o. kíkú ajé kọ̀ọ̀kan má ṣe pa mí mọ́. àwọn ayé kọ̀ọ̀kan má ṣe gbé mi dé. ewu kù mo dé gbà. ojúkù níwó lójókù. bàbá wọn ló ní ikú. ìyá wọn ló ní ikú. ìjọba fẹ́ pa ìyá ikú. lóde èjìgbò ikú gbọ́nlé. ó bò bí akéde. ó fi lọ ṣàjọrọ. ó fẹ́ mùsọ̀dá yìí. ó fi àgègè ṣọ̀ka. ikú pa